Jẹ́nẹ́sísì orí ìkẹtàdínlógójì. Jákọ́bù sì jókòó ní ilẹ̀ tí bàbá rẹ̀ ti ṣe àtìpó, àní ilẹ̀ Kénáánì. Wọ̀nyí ni ìran Jákọ́bù nígbà tí Jósẹ́fù di ẹni ọdún 17. Ó ń ṣọ́ agbo ẹran pẹ̀lú àwọn arákùnrin rẹ̀. Ọmọdé náà sì wà pẹ̀lú àwọn ọmọ Bilhah àti pẹ̀lú àwọn ọmọ Silpa, àwọn aya bàbá rẹ̀. Jósẹ́fù sì mú ìhìn búburú wọn wá èrò fún bàbá wọn. Ísírẹ́lì sì fẹ́ Jósẹ́fù ju gbogbo àwọn ọmọ rẹ̀ lọ, nítorí tí í ṣe ọmọ ogbó rẹ̀. Ó sì dẹ́ ìwọ̀ aláràbarà aṣọ fún un. Nígbà tí àwọn arákùnrin rẹ̀ rí pé bàbá wọn fẹ́ ju gbogbo àwọn arákùnrin rẹ̀ lọ, wọ́n kórìíra rẹ̀, wọn kò sì lè sọ̀rọ̀ sí i ní àlàáfíà. Jósẹ́fù sì lá àlá kan, ó sì rọ̀ fún àwọn arákùnrin rẹ̀, wọ́n sì tún kórìíra rẹ̀ sí i. Ó sì wí fún wọn pé, mo bẹ̀ yín, ẹ gbọ́ àlá yìí tí mo lá. Ṣáà wò ó, àwa ń yí ìtí ní oko. Sì wò ó, ìtí mi dìde, ó sì dúró ṣanṣan. Sì wò ó, ìtí tiyín dìde dúró yíká, wọ́n sì ń tẹríba fún ìtí mi. Àwọn arákùnrin rẹ̀ sì wí fún un pé, ìwọ ha jọba lórí wa bí, tàbí ìwọ ṣe olórí wa ní tòótọ́? Wọ́n sì tún kórìíra rẹ̀ sí i nítorí àlá rẹ̀ àti nítorí ọ̀rọ̀ rẹ̀. Ó sì tún lá àlá mìíràn, ó sì rọ̀ fún àwọn arákùnrin rẹ̀. Ó wí pé, ṣáà wò ó, mo tún lá àlá kan sí i. Sì wò ó, oòrùn àti òṣùpá àti ìràwọ̀ 11 ń forí balẹ̀ fún mi. Ó sì rọ̀ fún bàbá rẹ̀ àti fún àwọn arákùnrin rẹ̀. Bàbá rẹ̀ sì bá a wí, ó sì wí fún un pé, àlá kí ni èyí tí ìwọ lá yìí? Èmi àti ìyá rẹ̀ àti àwọn arákùnrin rẹ̀ yóò wá ní tòótọ́ láti forí balẹ̀ fún ọ bí? Àwọn arákùnrin rẹ̀ sì ṣe ìlara rẹ̀, ṣùgbọ́n bàbá rẹ̀ pa ọ̀rọ̀ náà mọ́. Àwọn arákùnrin rẹ̀ sì lọ láti bọ́ agbo ẹran bàbá wọn ní Ṣékémù. Ísírẹ́lì sì wí fún Jósẹ́fù pé, ní Ṣékémù kí àwọn arákùnrin rẹ̀ ń gbé bọ́ ẹran. Wá, èmi ó sì rán ọ sí wọn. Òun sì wí fún un pé, èmi nìyí. Ó sì wí fún un pé, mo bẹ̀ ọ́, lọ wo àlàáfíà àwọn arákùnrin rẹ̀ àti àlàáfíà àwọn agbo ẹran, kí o sì mú ìyìn padà fún mi wá. Bẹ́ẹ̀ ni ó sì rán láti àfonífojì Hebroni lọ, òun sì dé Ṣékémù. Ọkùnrin kan sì rí i, wò ó, ó rìn káàkiri ní pápá. Ọkùnrin náà sì bí pé, kí ni ìwọ ń wá? Òun sì wí pé, èmi ń wá àwọn arákùnrin mi, mo bẹ̀ ọ́, sọ ibi tí wọ́n gbé ń bọ́ agbo ẹran wọn fún mi. Ọkùnrin náà sì wí pé, wọ́n ti lọ kúrò níhìn-ín, nítorí mo gbọ́ wọ́n wí pé, ẹ jẹ́ kí a lọ sí Dótánì. Jósẹ́fù sì lépa àwọn arákùnrin rẹ̀, ó sì rí wọn ní Dótánì. Nígbà tí wọ́n sì rí i lókèrè, kí ó tilẹ̀ tó súnmọ́ etí ọ̀dọ̀ wọn, wọ́n di rìkíṣí sí i láti pa á. Wọ́n sì wí fún ara wọn pé, wò ó, alálàá ní ń bọ̀ wá. Ní ìsinsìnyí ẹ wá, ẹ jẹ́ kí a pa á, kí a sì wọ́ ọ̀ṣọ́ sínú ọ̀kan nínú ihò wọ̀nyí. Àwa ó sì wí pé ẹranko búburú ni ó pa á jẹ. Àwa ó sì máa wò ó bí àlá rẹ̀ yóò ti rí. Ríúbẹ́nì sì gbọ́, ó sì gbà á ní ọwọ́ wọn. Ó sì wí pé, ẹ má ṣe jẹ́ kí a gba ẹ̀mí rẹ̀. Ríúbẹ́nì sì wí fún wọn pé, ẹ má ṣe ta ẹ̀jẹ̀, ṣùgbọ́n ẹ sọ ọ́ sínú ihò yìí tí ń bẹ ní aginjù, kí ẹ má sì fọwọ́ kàn án, nítorí kí ó bá lè gbà á lọ́wọ́ wọn láti mú un padà tọ̀ bàbá rẹ̀ lọ. Ó sì ṣe nígbà tí Jósẹ́fù dé ọ̀dọ̀ àwọn arákùnrin rẹ̀, wọ́n bọ́ ẹ̀wù Jósẹ́fù, ẹ̀wù aláràbarà aṣọ tí ó wà lára rẹ̀. Wọ́n sì mú un, wọ́n sì gbé e sọ sínú ihò kan. Ihò náà sì gbẹ, kò ní omi. Wọ́n sì jókòó láti jẹun. Wọ́n sì gbé ojú wọn sókè, wọ́n sì wò sí kíyèsí. Ọ̀wọ́ èrò ará Iṣmaeli ń ti Gileadi bọ̀, ti àwọn ti ìbákasíẹ tí ó ru tùràrí àti ìkunra àti òjìá. Wọ́n mú wọn lọ sí Íjíbítì. Júdà sì wí fún àwọn arákùnrin rẹ̀ pé, èrè kí ni ó jẹ́ bí àwa bá pa arákùnrin wa, tí a sì bọ́ ẹ̀jẹ̀ rẹ̀? Ẹ wá, ẹ jẹ́ kí a tà á fún àwọn ará Iṣmaeli, kí a má sì fọwọ́ wa kàn án, nítorí arákùnrin wa àti ara wa ní í ṣe. Àwọn arákùnrin rẹ̀ sì gba tirẹ̀. Nígbà náà ni àwọn oníṣòwò ará Mídíánì ń kọjá lọ, wọ́n sì fà á, wọ́n sì yọ Jósẹ́fù jáde nínú ihò. Wọ́n sì ta Jósẹ́fù ní 20 owó fàdákà. Wọ́n sì mú Jósẹ́fù lọ sí Íjíbítì. Ríúbẹ́nì sì padà lọ sí ihò, sì wò ó, Jósẹ́fù kò sí nínú ihò náà. Ó sì fa aṣọ rẹ̀ ya. Ó sì padà tọ̀ àwọn arákùnrin rẹ̀ lọ. Ó sì wí pé, ọmọdé náà kò sí, àti èmi, níbo ni èmi ó gbé wọ̀? Wọ́n sì mú ẹ̀wù Jósẹ́fù, wọ́n sì pa ọmọ ewúrẹ́ kan, wọ́n sì rí ẹ̀wù náà sínú ẹ̀jẹ̀ náà. Wọ́n sì fi ẹ̀wù aláràbarà aṣọ náà ránṣẹ́, wọ́n sì mú un tọ̀ bàbá wọn wá. Wọ́n sì wí pé, èyí ni àwa rí, mọ̀ ní ìsinsìnyí bí ẹ̀wù ọmọ rẹ ni, bí òun kọ́. Òun sì mọ̀ ọ́n, ó sì wí pé, ẹ̀wù ọmọ mi ni, ẹranko búburú ti pa á jẹ. Ní àìṣe àní-àní, a ti fa Jósẹ́fù ya pẹ́rẹpẹ̀rẹ. Jákọ́bù sì fa aṣọ rẹ̀ ya, ó sì fi aṣọ ọ̀fọ̀ sí ara rẹ̀, ó sì ṣọ̀fọ̀ ọmọ rẹ̀ ní ọjọ́ púpọ̀. Àti gbogbo àwọn ọmọ rẹ̀ ọkùnrin àti gbogbo àwọn ọmọ rẹ̀ obìnrin dìde láti ṣìpẹ̀ fún un. Ṣùgbọ́n ó kọ̀ láti gbìpẹ̀, ó sì wí pé, nínú ọ̀fọ̀ ni èmi ó ṣàsọ̀kalẹ̀ tọ̀ ọmọ mi lọ sí isà òkú. Báyìí ni bàbá rẹ̀ sọkún rẹ̀. Àwọn ará Mídíánì sì tà á sí Íjíbítì fún Pọ́tífárì, ìjòyè Fáráò kan àti olórí ẹ̀ṣọ́.